It's my pleasure and honor to present to Kabiyesi Oba Bankade Sulaiman Adekunle, the staff of office and instrument of appointment as Olofi of Ẹ jẹ́ ṣe Kabiyesi o. It's Maestro on the beat, baby. Ọlọ́run ló ṣe eléyìí fún ìṣẹ̀rí Ọlọ́fin. Tẹ́ṣẹ́ mímọ́ ṣe. Bàbá ní kí n sọ fún His Royal Majesty Adéwúlé Bàbá dé. Wọ́n ti gbádùn bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fọ́. Ọmọ aládé.